kóbìnrin tún jẹ́ ìyàwó Islam ò gbà kẹ́ ẹ máa ṣèyàwó yín bó bá ti ṣe wù yín. ìjọ lulu, ìjọ gbígbá, ìjọ gídígbò, ìjọ ká dáná sun ẹrù rẹ̀, ìjọ ká sọ látòkè, ìjọba dàkọ́dà má pọ̀ ọkùnrin nu. ìwọ gẹ́gẹ́ bíi baálé ọ̀daràn Islam sọ pé rárá wa'ashiruhunna bil ma'ruf ẹ máa bá wọn gbé pẹ̀lú dáadáa, ẹ máa bá wọn gbé pẹ̀lú dáadáa. kọ́ ọ máa bọ̀ wálé kíyàwó rẹ̀ kínú rẹ̀ ó sì máa dùn, kíyàwó rẹ̀ máa pẹ́ pé ń bọ́lẹ̀ wà mo ti dé ẹ tí wọlé ni mo ti fẹ́ wọlé kínú rẹ̀ ó ti máa dùn. àmọ́ kọ́ ọ máa kó pèpè tọ̀ ń bọ́lẹ̀ wà ó ń bọ́lẹ̀ wà ó pé mo ti wà ń jẹ́nẹ́rà jẹ́ adára mo ti ẹsẹ̀ bẹ́ẹ̀ yẹn ń kọrin lọ́wọ́ àní ọ̀daràn torí kó ti mọ̀ pé tó bá dé ìbànújẹ́ bẹ̀rẹ̀ ọ̀daràn. ọlọ́ni ẹ ṣe dáadáa sáwọn ìyàwó yín, ẹ máa rántí ọjọ́ kan wípé obìnrin yín kó tó di ìyàwó yín ẹ ń bẹ lọ kódà ẹ ń tìtorí rẹ̀ ṣe tahajjud. ọlọ́njẹ́ ọbọ̀sí ọlọ́njẹ́ ń rí fẹ́ ọlọ́njẹ́ ọbọ̀sí ọlọ́njẹ́ ń rí fẹ́. iye èèyàn tí ó bá bẹ lọ́nbẹ̀ kọ́ náwọ́ yàtọ̀ sẹ́yìn dáńfó tẹ̀ tí níyàwó ẹ̀ ń tọ́ pé la mahalla lakum min al-i'rab. tẹ́lẹ̀ là ń sọ pé kí Ramadan tó dé ẹ fẹ́ yà Ramadan ti lọ. wọ́n ń kọ́ ẹ̀ ń bá wọn sọ̀rọ̀ wọn ọ̀gbà abẹ́ẹ̀ tí ẹ̀ gbọ́rọ̀. so torí de eléyìí báyìí ìwọ náà nífa ìwọ náà lọ ń bẹ lọ́n wọ́n ló ń ṣe sọdakọ́t ìwọ iná ni àwọn abọ́sí tán wọ́n á di pé kí ni máa búrọ́ọ̀ṣì ẹnu ẹ ẹnu rẹ̀ rùn ni ó ní ẹ̀sẹ̀ ni wọ́n búrọ́ọ̀ṣì ẹnu ẹ. so gbogbo irú àwọn àwa Islam ọ̀fẹ́ wa'ashiruhunna bil ma'ruf mi mọ̀ pé ẹnu rẹ̀ máa rùn bẹ́ẹ̀ ni ẹnu èèyàn máa rùn náà ni bí tọkùnrin ṣe máa rùn níta àwọn obìnrin náà máa rùn kálukú kan gbọ́dọ̀ mójútó kíni kó mójútó ẹnu rẹ̀ ẹnu rẹ̀ rùn kìí ṣe àléébù ìwọ làléébù ń bẹ lára ẹ̀ sọ́ọ́ra tí ó máa fi fọnu fún rubbish òkúkú ra tí ó fi fọnu fún gbogbo aṣọ táwọn tó gbogbo ẹ ti dẹ kísà báyìí ìwọ náà ni sọ́ọ́ra míì òkúkú ra míì síkọ́ lọ́ọ́ máa ṣàgbére ni. so eléyìí túmọ̀ sí ká ẹ ṣe dáadáa sáwọn ìyàwó yín. oúnjẹ tí mo jẹ kìí ṣe oúnjẹ tí mo ń jẹ ń ta dájú tiẹ̀ lọ kò burú ẹ fowó kún ọbẹ̀ ẹ wo lọ sọ bẹ́ẹ̀ di ẹyọ kan bí ẹlẹ́wọ̀n ẹ rà mí wálé ẹ̀rì bí ọ̀tẹ̀ bí òní tẹ̀. wa'ashiruhunna bil ma'ruf ẹ bá wọn gbé pẹ̀lú dáadáa. àwọn obìnrin yẹn àmánà ni wọ́n jẹ́ lọ́dọ̀ yín tí ò bá jẹ́ ìwọ tó fẹ́ ọ̀dọ̀ bàbá rẹ̀ ni ọ wà àbí kẹ́lẹ́ omi ọ̀fẹ́. so ìwọ tó ti wá fẹ́ ní ìsìn máa ṣe dáadáa sí lọ́nà tó yẹ pé tí ò bá rí ọ ọkàn rẹ̀ ó máa bàjẹ́ tó bá rí ọ inú rẹ̀ ó máa bẹ́ẹ̀ ló yẹ kí kálukú ó máa ṣe sí ìyàwó rẹ̀. gbogbo ẹ̀yin tẹ́ ti jẹ́ kà sáwọn ìyàwó yín àfi kẹ́ yí padà lónìí o torí pé wa'ashiruhunna àṣẹni látọ̀dọ̀ Ọlọ́run tí ò ṣe é takò. jẹ́ kí ìyàwó rẹ̀ ọmọ pọ̀ lọ dánilẹ́kọ̀ọ́ lónìí kí ló dé dáadáa ipò ní tí mo gbọ́ lónìí ni mo ti rí pọ́ daran ní mi tẹ́lẹ̀ mo á fẹ́ yíwà padà mo fẹ́ yíwà padà ìwọ náà ó sì gbà dáadáa tí màá ṣe fún ẹ látòní lọ wàá gbà. sáà sàdéhùn àbá sàdéhùn dáhùn bá ṣáàlà àwọn tó níyàwó nìkan ní dáhùn sẹ́yìn mọ̀ pé àwọn tí ò níyàwó ṣáàlà nígbà ọlọ́dún mélòó sísìn. torí ẹ̀ Ọlọ́run ní kẹ́ ẹ ṣe dáadáa sáwọn ìyàwó yín. Ọlọ́run ọba ó tún fún àwọn obìnrin lẹ́tọ̀ọ́ mi wípé obìnrin ó fẹ́ ọkùnrin ọkùnrin fẹ́ obìnrin but láti ìpìlẹ̀ gan ta ló fẹ́ ẹnìkan gan ta ló fẹ́ ẹnìkan ọkùnrin ló fẹ́ obìnrin ọkùnrin ló fẹ́ obìnrin because ìwọ nísìn ìwọ ló ṣe ògbójú tó lọ bóbìnrin pé mo fẹ́ fẹ́ ọ kí ló sọ pé ọ gbọ́ dáadáa àní mo fẹ́ fẹ́ ọ so yọ bò náà lójijì so nígbà tí wọ́n sọ pé mo fẹ́ fẹ́ ọ ọ̀dà ẹ jẹ́ n ronú sí ìyẹn ni pé wọ́n lọ tọrọ rẹ̀ ó kéré púpọ̀ kóbìnrin ó tó tọrọ ọkùnrin pé ẹ fẹ́ mi mo fẹ́ fẹ́ ọ ó rọrùn jáde lẹ́nu ju ẹ fẹ́ mi lọ àbí ẹ̀kọ́ ni kódà tóbìnrin wa sọ fún ọ pé ẹ fẹ́ mi ó tún kọ́kọ́ fọwọ́ gbo etí rẹ̀ pé kí ló wí kí n fẹ́ ọ so ọ̀dà kò burú
èmi náà máa rò ìwọ lọ fẹ́ obìnrin ìdí inú tí Islam fi sọ pé o gbọ́dọ̀ gbà lọ́fẹ̀ẹ́ wa atu nisaa saduqatihinna nihla ẹ fún wọn àwọn obìnrin ní sọdáàkì wọn tó jẹ́ àjẹmánu tó jẹ́ halal àjẹmánu wọn ni halal ni ẹnìkan gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn. yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe láyé ojú dúdú Yorùbá o títí dòní o Yorùbá owó orí làwọn máa gbà bẹ́ẹ̀ owó orí ni wọn náà sanjọ́ tó fẹ́ yàwó rẹ̀ ó tún sọdáàkì san fún yàwó rẹ̀ ṣé sowó orí ní Islam ní kẹsàn ẹ sì gbọ́dọ̀ tún máa sọdáàkì sowó orí owó orí àṣà ló bí sọdáàkì ńkọ́ ṣẹ̀ríà ló mú wa ẹ san sọdáàkì fún yàwó yín òun ló ní yọ jẹ lájẹmánu tó bá wù láti bùn yín ní nǹkan kan bẹ́ẹ̀ ẹ̀tọ́ ni kẹjẹ tẹ́ bá wá fóbìnrin ní sọdáàkì rẹ̀ ẹ̀tọ́ rẹ̀ nìyẹn ẹnìkan gbọ́dọ̀ gbà lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n yìí fóbìnrin ní nǹkan kan náà má ti ramu wọn ramu náà nù torí ẹni Islam sọ pé gbórí dúró ìwà ọmọbìnrin náà o gbórí dúró má ṣera rẹ bí o ṣe dá o tó a jẹ pé ẹni tó bá ti ṣẹ́wọ́ sí ọ̀tẹ̀lẹ́nu o ọ̀tẹ̀lẹ́nu ọ wá sọ̀rọ̀ rẹ di panṣágà wọ́n yìí sanwó sọ̀dáàkì fún panṣágà obìnrin tó bá gbórí dúró ní máa gba sọ̀dáàkì tó eléyìí jẹ́ báwọn ẹ̀tọ́ rẹ nínú ẹ̀tọ́ tí Islam fún àwọn obìnrin nìyẹn nínú ẹ̀tọ́ tí Islam tó fún àwọn obìnrin nìyẹn tó wọ́n á sọ pé ìyàwó sadaka ni wọ́n ìyàwó sàrà kò sí ìyàwó sàrà nù Islam pé ìyàwó ọ̀fẹ́ kò sí nù Islam sàrà àbá òun gbà tí èsè mọ́sà so ìyàwó lọ fẹ́ wàá san sọdáàkì rẹ̀ pé ìyá rẹ̀ ìyàwó sàrà ni wọ́n ṣe wọ́n ó ti ẹ̀rùn ìyá rẹ̀ dúdú adúrú ìyá tiẹ̀ ìyàwó sàrà ọlọ́mọdé ẹ pé bàbá yẹn san sọdáàkì màmá àwọn bàbá tó ṣe báyìí wọn gbọ́ Islam yìí bàbá kan wọ́n fẹ́ ọmọ rẹ̀ wọ́n á lè lò ní sọdáàkì àwọn ìgbowó ńlẹ̀ wa ẹ gbọ́rọ̀ ẹ gbọ́ nǹkan kan yé ńlẹ̀ yín olódo ni wọ́n ńlẹ̀ yín olódo ni wọ́n ńlẹ̀ yín wọ́n sọ sọdáàkì kọ́ bá kéré wọ́n sọ sọdáàkì tọ́ eléyìí ń bẹ nú ẹ̀tọ́ tí Islam fóbìnrin eléyìí tẹ́nìkan kan gbọ́dọ̀ gbà kúrò lọ́dọ̀ wọn. kọ́lá kan Ànábì sallallahu alayhi wa sallam wọ́n fi hàn wá kóbìnrin gangan fúnra ara rẹ̀ ẹni tó jẹ́ pé ó lójúṣe tó nà ó ṣe ni wal mar'atu ra'iyatun fi bayti zawjiha wa mas'ulatun an ra'iyatiha obìnrin tẹ́ rí yẹn olùdáranjẹ ló náà jẹ́ nílé ọkọ rẹ̀ ẹni tó wà responsible ní nílé ọkọ rẹ̀ á sì bí léèrè nípa ntí afún pé kó máa dàjẹ́ ọlọ́run bí obìnrin náà léèrè nípa ilé ọkọ rẹ̀ bó ló ṣe ṣe ilé ọkọ rẹ̀ ṣé ẹ tó bẹ ní abẹ́ dábẹ́rú ṣé ẹ tún bẹ̀ ṣe ní abẹ́ bàbẹ̀ jẹ́ àwọn tẹ́sán Islam lẹ́yìn ìgbà tí wọ́n rí tẹ́sán Islam tó fóbìnrin lẹ́tọ̀ọ́ rẹ̀ báyìí ó bà wọ́n lọ́kàn jẹ́ púpọ̀ wọ́n ní bí Islam ti ṣe pọ́n obìnrin lẹ́yìn kò wu àwọn kọ́rọ̀ obìnrin ó dáa báyìí nítorí wu àwọn ni kóbìnrin kó jẹ́ pọ́ọ́kú lówó ẹ̀ kó ya pọ́ǹtọ́ àwọn fẹ́ máa lò wọ́n ni láti fi máa fi polówó ọjà tẹ́bẹ́yìn náà rí tó bá ṣe pé ọṣẹ sọ́ọ̀fù wọn ṣe àbí ọṣẹ bar soap ẹ rí pé ta ni wọ́n fi polówó rẹ̀ àwọn obìnrin náà wọ́n fi polówó rẹ̀ fúláwà wọn ṣe yẹ̀fun tí wọ́n fi ń ṣe búrẹ́dì ta ni wọ́n fi ń polówó rẹ̀ àwọn obìnrin náà ni bó ṣe bàtà kódà bó ṣe bọ́ọ̀lù obìnrin náà wọ́n fi polówó rẹ̀ yúgọ̀tì ńkọ́ obìnrin náà wọ́n fi polówó rẹ̀ gbogbo nǹkan pátá porongodo obìnrin náà wọ́n fi polówó rẹ̀ wọ́n ti wá sọ àwọn obìnrin di nǹkan àpolówó ọjà kò sì sọ́jà tán fẹ́ polówó tí wọ́n ya obìnrin sára rẹ̀ àyàfi kí wọ́n yà síbẹ̀ ní hòhò wọ́n yà síbẹ̀ ní hòhò tá a bá wá tẹ̀lé ntẹ̀yìn mùsùlùmí yìí ń sọ tẹ̀ ìkófin ẹ̀sìn tí yín mú wá gbogbo obìnrin ni wọ́n máa bo ara rẹ̀ ara wọn làwa sì fẹ́ lò láti fi polówó ọjà mo rò pé gẹ́ẹ̀tì ibi tí a ti tàta pínṣẹ̀ pẹ̀lú àwọn káfìrí tá a bá tẹ̀lé ntẹ̀yìn mùsùlùmí yìí ń sọ tá a bá fi lè gbà yín láàyè kọjá kófin ẹ̀sìn Islam yín iná làwọn obìnrin wọn máa lò àní rẹ̀ ní fi polówó ọjà o a fẹ́ máa lo àwọn obìnrin láti fi polówó ọjà ẹ̀yin wọn á sọ pé àwọn obìnrin tá a fẹ́ máa fi polówó ọjà yún kó wọn máa wẹ̀wù ṣé obìnrin wa lè wẹ̀wù kó ṣe fi polówó ọjà ọjọ́ òní tà àbẹ́yìn náà ò rí fúláwà ni gbàtẹ́ fẹ́ polówó fúláwà wọ́n á yọ obìnrin kan bẹ̀ ọwọ́ á yọ ẹ̀kẹ́ síta ẹ̀kẹ́ rẹ̀ wá ṣe pòfupòfu
bíi pọfupọfu àyà rẹ̀ náà á ṣe gèlèmọ̀ síwájú ike tẹ́ ń bá ń jẹ fúláwà bẹ́ẹ̀ ni ó ṣe dàní àbẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀ gbogbo apá wọn ti yọ́ ta bí bẹ́ẹ̀ ṣe dànù gbogbo ọjà tí wọ́n bá ti fẹ́ kọ́tà láyé kí wọ́n sá ti ya ṣéèkù kan síbẹ̀ wípé eléyìí o àrò àwọn ṣéèkù báyìí àwọn ní máa jẹrú ẹ̀ ok wọ́n á jẹ́ pé irú wọn kò burú ẹ̀ máa jẹ́ ẹ̀jẹ̀ yó so àwọn obìnrin wọn lọ wá kódà ibi tí obìnrin yọ̀ pọ̀ dé táwọn òyìnbó bá wọn dé ẹ̀rí pẹ́ lómi wọn ni kò wọ báàfù wẹ̀ ní hóhó ọmọlúwàbí ní ọ̀wọ́nu báàfù wẹ̀ wọn wá ti hósẹ́ premier lásán wọn ń polówó wọ́n ti wá hósẹ́ premier ó ti wá di pé ń hósẹ́ dáadáa gbogbo ìfófó rẹ̀ ti wà lójú rẹ̀ obìnrin yẹn wà nù rẹ̀ yóò máa bomi sórí yóò máa fẹ́ kẹ́ yẹ́s irú àwọn tó ń lo premier nìyẹn àwọn ọ̀làjì oko àwọn dìndìnrín mọ́tò irú wọn ló ń lò mọ́tò máa yà á bẹ̀ pé bàbá kan fún àwọn ọmọ lọ́wọ́ ní lo premier kò burú ẹ̀ máa lò ní tí wọ́n ń lo àwọn obìnrin fún un ìdínú tí wọ́n bá dálé sẹ́lẹ̀ ẹ̀rí wọ́n sọ pé àwọn nídìí obìnrin tí wọ́n máa bá wọn tajà engine oil ó ṣe jẹ́ pé obìnrin ni wọ́n máa bá wọn ta engine oil wọ́n á nítorí tóbìnrin bá ń bẹ́ǹdì engine oil yóò lè máa bóyin sáwọn èèyàn tó náà bá ti yẹ yín sá inú àwọn èèyàn ó dùn pé yes eyín ló dáa báyìí eyín mẹ́nugún ibi tí wọ́n ti gbé engine oil fún ọmọgbà tó dànù rọ́bà torí pé eyín eléyín ló ń wò ní táwọn sì ń fẹ́ kọ́ máa ṣẹlẹ̀ nù sẹ́kẹ́tìrì ńkọ́ sẹ́kẹ́tìrì wọn máa gbà ní àbí sẹ́kẹ́tìrì àtù ẹni pé sẹ́kẹ́tìrì àtù wọn máa gbà wọ́n sì tún ti sọ fún un níjọ́ tó máa ń ṣe interview fún wọn tó bá láǹfààní àti lọ́ọ́ wòran ọ̀pọ̀lọpọ̀ ò tí ì lajú tó nǹkan níjọ́ tó máa ń ṣe interview fún àwọn tó fẹ́ gbà sẹ́kẹ́tìrì lọ́ọ́ wòran kọ́dẹ̀ ń tọ́ dalẹ̀ sẹ́lẹ̀ tí ó yẹ kó wà ń bí interview yọ wà ń bẹ̀ wọ́n á ní káwọn obìnrin ọmọ wa àwọn náà ti múra gbogbo ẹ̀ wọ́n ti gbé ta so wọ́n sọ pé kọ́kọ́ máa rìn lọ́nà rìn láti bí láti bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí rìn lọ sí parí wọ́n máa wò bí ṣe ń lọ yes àwọn tí ń fún wọn mark wọ́n máa fún wọn mark bó ṣe ń gbéṣẹ́ dáa bó ṣe ń ṣe kínní dáa bó ṣe ń yún di òbúrú bó ṣe ń a'udhu billahi minash shaitani rajim wọ́n dẹ̀ lómi wọ́n reject ẹ̀ wọ́n ní torí pé ìdí rẹ̀ ò tóbi tó wàláhì torí kó fẹ́ máa bá wọn ṣe ẹni tí wọ́n máa bá wọn tajà torí kó fẹ́ máa ṣe sẹ́kẹ́tìrì torí kó fẹ́ máa ṣe akọ̀wé torí pé irú rẹ̀ ò ní dùn polówó ọjà ṣé náà ni ṣé ní tẹ́wọ̀n à ń kàwé sí náà nù níta fẹ́ sọ yín dànù ṣé ìwọ́n á ní ìdíkọ̀ pẹ́ skul kò ní ìdíkọ̀ pẹ́ skul kò ní ìtọ́ bá ti 100 level fi skul lẹ̀ because eléyìí ò ní ìdíkọ̀ nǹkan ó yàyàn lẹ́nu gan fáwọn òbí mi wọ́n ti ráwọn náà mú òbí tó yarí fọ́mọ rẹ̀ wọ́n sì lé ọmọ ńlẹ̀ pípé nítorí pé ọmọ yẹn jìlbáàbù tí ń wọ̀ yẹn yóò ba investment àwọn jẹ́ because àwọn ọ̀sàdédé rán sí school investment làwọn fẹ́ fi ṣe ìwọ tá a wá rán sí school ọwọ́ afẹ́ bowó nú jẹ́ ṣé aṣọ gbàgẹ̀rẹ̀ yìí báyìí ta lórí tó fi rí sẹ́nàjà àní kọ́ ọmọ wọ síkẹ́ẹ̀tì kọ́ ọmọ wọ sinmi jáde bó bá ṣe é ṣe ń jọ́ mi gan gbé pátá jáde torí gbogbo tí wọ́n wò mọ́ aláàánú tí wọ́n fi gbọ́ ṣiṣẹ́. a'udhu billahi minash shaitani rajim àwọn bàbá tí ń fẹ́ ká burú ọmọ ṣẹlẹ̀ nínú fámìlì àwọn bàbá òfò ni àwọn bàbá olórí ibú nìyẹn. àrísìkí ọlọ́run ti pín onídìí kò ṣiṣẹ́ orí ibú ná ìtọ́lọ́run bá kọ́pọ́ dà wá dà náà ni. ẹ wo àwọn tó ń ṣe NYSC lọ́jọ́ tó máa ń ṣe convocation wọn pé wọ́n fún wọn páálí pé wọ́n ń lọ ẹ lọ wòran ẹlòmíì ò sún ẹ̀jẹ̀ nínú àwọn ọmọbìnrin yẹn yóò sún ẹ̀jẹ̀ nítorí pé ó ti tara rẹ̀ jọ pọlọ fún àìmọye ọkùnrin lórí pé níjọ́ tó ń bá ti ń parí service wọ́n gbòòn ṣiṣẹ́ wọ́n kọ̀kọ̀ yín sí ni àìmọye irú rẹ̀ tí wọ́n ti gùn àwọn ẹlòmíín tó ń bọ̀ ló kọ pé àwọn òfúnṣẹ́ wọ́n sì máa bá sùn wọ́n máa bá sùn alẹ́ ní tí ń rìn hòhò gan wà nítorí pé wọ́n lè gbà ṣiṣẹ́ kò ríṣẹ́ torí ẹ̀yin bàbá àdánù tẹ́ ń ti torí pé àwọn ọmọ yín wọṣọ ẹ̀sìn Islam tẹ́ ń takò wọn ẹ lọ ronú yín ẹ rántí pé gbèǹdà kìí àmà ń bẹ̀